Kí lorúkọ ẹ? Bíọ́lá kíni? Bíọ́lá Dábírí. Ọmọ bo ni ẹ? Mo bá Olùfọ̀n. Kí ni nickname ẹ? Costa. Okay, wọ́n ní Costa. Okay, Bíọ́lá Costa. Wo bí? Look here. I go back small. Ẹ̀yin mélòó lẹ lọ rọ? Àwọn mẹ́fà ni o. Ẹ jọ̀ọ́ ṣàánú mi ẹni kan tú mi o máa jẹ́wọ́. Kí n tẹ jókòó sílẹ̀ kẹ́dẹ̀ mi pamọ́ lẹ́lẹ́ ó pè mí o. Ọ̀gbẹ́ni dákẹ́. Kí lorúkọ àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà? Èrò àìpọ̀. Small pie. Okay. BJ. Okay. Sense. Okay. Ikúremọ̀. Okay. Ìbàdàn. Okay. Àtẹ̀mí o. Àti rẹ. Ọwọ́ ìdíje. Ibo ni small pie ń gbé? Ìmọ̀pá ni. Ìmọ̀pá. Bẹ́ẹ̀ni. BJ ńkọ́? Mo lípa ni o, mi ìmọ̀lé ẹ̀. Bọ̀ mo lípa ni sà. Ikú ńkọ́? Ká ní. Ikúremọ̀ ni mo sọ. Mo lípa ni o. Òun àti BJ. Ọwọ́ ìdíje o. Ọwọ́ ìdíje. Sẹ́ǹsì ni ìbọn ọ̀lẹ́wọ̀ ẹ̀. Ẹ ṣàánú mi. Ibo ni sẹ́ǹsì ń gbé? Sẹ́ǹsì mi mọ́lé ẹ̀ o BJ. Ẹ bá ti BJ ti ilé ẹ̀. Ẹ ṣàánú mi Káyọ̀dé mu pa ni màá gbé yín lọ. Èrò ra ipò ọwọ́ ìtìgé wàláì. Ibo lẹ ti lọ ṣiṣẹ́ tẹ lọ ṣe yìí? Ọwọ́ Akurudu ni o. Ọwọ́ Akurudu. Bẹ́ẹ̀ ni sà. Wo bíbà wo bíbà. Bẹ́ẹ̀ ni sà. Ọwọ́ Akurudu. Bẹ́ẹ̀ ni. Kí lẹ yàtọ̀ sí ọ. A lọ sókè ọwà. Okay. Eré àbólókè ọwà. Eré àbólókè ọwà. Ibi ìṣẹ̀lẹ̀ ni sà. Lókè ọwà. Bẹ́ẹ̀ ni màá mú ilẹ̀ bí odò yẹn. Ọwọ́ ìtìgé. Ẹ̀yin náà lẹ ṣe operation bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Kí lẹ gbà ń bẹ̀? Fóònù náà ni o. Fóònù ni o. Now ṣe sùúrù. Wọ́n ní ṣọ́ọ̀bù kan wà ní Olóde. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin lẹ já. Ó ti sà kí n já ṣọ́ọ̀bù sà. Ẹ kì í já ṣọ́ọ̀bù. Bẹ́ẹ̀ni sà visiting. Visiting lẹ́yìn ṣe. Ọwọ́ ìdígé. Ẹ ṣàánú mi. Màá jẹ́wọ́ fún yín. Ọwọ́ ìdígé Ọlọ́run. Kẹ́tí ẹ̀ tún mi gan máa jẹ́wọ́ Ọlọ́run. Máa jẹ́wọ́ ọwọ́ ìdígé tán. Mo tún sọ ìbò jẹ́wọ́ fún yín. BJ gan ò lè jẹ́wọ́ fún yín. BJ ò lè jẹ́wọ́. Wàláì. BJ ò lè jẹ́wọ́. Màá mú ilé ọgbó ẹ̀. Ọwọ́ ìdíjábọ̀. Fóònù mélòó lẹ gbà ní òkè ọwà? A tó mẹ́wàá o. A tó mẹ́wàá. Bẹ́ẹ̀ni. Ní Ọwọ́ Akurudu ńkọ́? Fóònù lẹ gbà ń bẹ̀.